ọjọ́ má ní gbàgbé lábí ní sáyé, ọjọ́ ọpẹ́ ní ọ̀pọ̀ oore, ọ̀pọ̀ lájọ wálé ayé tí wọ́n ti dakọ̀ lẹ́bò o. Ọjọ́ ọpẹ́ ní ọ̀pọ̀ ire, èjìrẹ́ ọ̀kín mo bá yín dúpẹ́. Ọjọ́ má ní gbàgbé lẹ́dẹ́lé ayé, mo ní ọjọ́ wo, ọjọ́ náà rí bí àná. Tá a kí Ìbejì yìí, tá a kí bàbá Ìbejì kú oríire. Táyélolú ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n, ẹ kú ọdún òní o, ọba ọmọ. Abdulrasheed Abdulfatah Táyélolú ọmọ àdákan àti Kẹ́hìndé akínyìn kú ọjọ́ bí ẹ̀yin ọba ọmọ. Ẹ fèjì rẹ̀ bẹ̀ mí o, ẹ fèjì rẹ̀ bẹ̀ mí o, bínú bá bí mi, ẹ fèjì rẹ̀ bẹ̀ mí o. Ẹ bá ń kẹ́dùn jọ̀bí, ẹ bá ń kẹ́dùn jọ̀bí. Mo lépo nílé o, mo lẹ́wà lọ́nà o, ẹ bá ń kẹ́dùn jọ̀bí. Èjìrẹ́ ara àṣokùn, mo kí yín kú ọdún òní o ẹ̀yin ọba ọmọ. Èjìrẹ́ ara àṣokùn, ẹ̀dùnjọ́ bí ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Ọbẹ̀ kẹsẹ̀ bẹ́ kásá, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà, ó sá alákìsà tó nígbà sọ. Ó sòtòsí dolówó, ojú nìpó ní fèrè ní tiẹ̀ mi. Jómi nílù ọmọ méjì, mo kí yín o. Ẹni ò mọ òòṣà Èjìrẹ́ Ìbejì ṣọpọ́nná, ẹni bá mọ dúnjọ bí abáni kí wọ́n. Àìtètè jára ilẹ̀ gbálẹ̀, ẹ̀dùn agbárí igi. Orin ẹ̀dúnjọ bí ṣe tó fi dẹni tó lọ sùn níkọ̀gí. Èjìrẹ́ ọ̀kín ọmọ àtàtà tí ń ṣeré nílẹ̀ẹ́lẹ̀, ó ṣalágbèdo lóúnjẹ, ó sòtò òṣìdólówó, ó sọ kí ni ó ṣe ìdóni olókìkí ọmọ rí. Bí Táyélolú ti ń lọ níwájú ni Kẹ́hìndé ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bọ̀ lẹ́yìn. Táyélolú la rán níṣẹ́ wípé kó lọ rèé Táyé wò, bó dára bí kò dára ni. Mo ní Táyélolú, Táyé oníkẹ̀sí ọmọ akin, ọ̀táyé wò Táyé dùn lórin. Táyé Kẹ́hìndé mo kí yín, wíríwírí lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Èjìrẹ́ délé, ilé kún fọ́nfọ́n, Èjìrẹ́ kún ọ̀dẹ̀dẹ̀ tẹrùtẹrù. Táyélolú ṣàjẹ́ kò ṣe, Kẹ́hìndé ṣàjẹ́ pààrà. Àgádágodo kò rí wọn gbé ṣe, àpèpá ò máa dẹran ara àsokùn rárá. Gbogbo igi ní ń forí balẹ̀ fásiwí, tóṣó tàjẹ́ ní ń forí balẹ̀ f'Èjìrẹ́ ọba ọmọ. Èjìrẹ́ délé ọba tẹ̀ríntẹ̀rín, ó délé ìjòyè tayọ̀tayọ̀. Àfijù àdàbà tí ń jẹ láwùjọ àṣà. Èjìrẹ́ ọ̀kín, wá tẹ́wọ́ mi bọ̀ sùn, wá tẹ́wọ́ mi bọ̀ sùn dákun. Àfijù ọmọ tí ń gbówó fún ìyá, tí ń gbọ́lá fún bàbá, jẹ́ kí n là jẹ́ kí n lówó lọ́wọ́. Èjìrẹ́ ọ̀kín o, mo ní kó má ṣàìwáyà lọ́dọ̀ mi. Mo ní ọdọọdún láàárọ̀ rógbó, ọdọọdún láàárọ̀ Haúsá. Ẹ̀yin ọmọ àdákan o, mo kí yín kú ọdún, mo kí yín kú oríire. Táyélolú ẹni tìrẹ, olólùfẹ́ rẹ, àyànfẹ́ rẹ, ìfẹ́ ayé rẹ, sweetie rẹ, oxygen rẹ ló ní mọ́ kí ọ. Àlímà Àjíkẹ́ ọmọ Làwálì ló ní mọ́ kí ọ. Ó ní kí n kí ẹ bí ológun ẹrú, ó ní kí n kí ẹ bí ọlọ́gbọ̀n wọ̀fà, ó ní kí n kí ẹ délé àwọn bàbá rẹ. Ìwọ ni ọmọ Ẹ̀gbámọlíṣàbí, ọmọ agbègbè àkàlà. Change ẹsẹ̀ rẹ o, change ẹsẹ̀ rẹ, Ẹ̀gbá ló wà, Ẹ̀gbá ló dé, change ẹsẹ̀ rẹ o. Ọmọ Olọ́ta, ọmọ Olúgbọ́njọ́ bí ọmọ asẹ́tì mú mi kíkankíkan. Ọmọ yúnyún lóró ké, wòmùwòmù lóró ń fì.
ọmọ lákéjọ bí ọmọ agbójò lọ́wọ́ ogun adé orí ẹ̀gbá ṣẹ̀kẹ̀wù kò lówó ẹ̀yọ àrán tójó tẹrun ara ké má jó jógbẹ̀rú má jógbẹ̀kọ́ ẹrú ní sí ni akọ ò lè sí nìyàn ọmọ ẹni dúdú ò sí nílé ọmọ ẹni púpọ̀ ò mọ̀ bẹ́ẹ̀ sí ọmọ agẹ́ṣe bàǹbà egungun tóroko pẹ̀lú mi ẹni kó pẹ̀lú mi orí a máa gbórí kalẹ̀ lọ́jà tí lájọ bí tí arọmọṣe táyọ̀ ń bọ̀rọ̀ nírèkú ọmọ lákèsì ọmọ òru làṣẹ̀kà èèyàn tó ṣerú ẹ̀ lọ́sàn lọ́jọ́ sí olúwa rẹ̀ onílé ìfarari lọ. ọmọ wa ní tálẹ́ni náà tó forin ìwé kí ọmọ Ajanlekoko lèmi jẹ́.